Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run àgbéyìnga aláàánú wa. Ọba tó pa wá mọ́ nínú òfin nínú ọ̀la ọmọ pándọ̀rọ̀ wa dàgbà. A tún rí ọjọ́rú mìíràn nínú oṣù kọkànlá o. Ògo ìyìn ọlá ni fún orúkọ yín o. Ilẹ̀ tá a máa bò mọ́ dà ká bò mọ́ ẹ kò jẹ́ kó jẹ́ ìpín wa. A fi ògo fún orúkọ mímọ́ yín. Rọ́nà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere. Ìjọ tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́rú ọjọ́ karùndínlógún oṣù kọkànlá. Àkòrí sọ wípé àwọn àǹfààní ìwà mímọ́ apá kejì. Àwọn àǹfààní ìwà mímọ́ apá kejì. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́rin ẹsẹ̀ ìkẹwàá. Ìwé orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́rin ẹsẹ̀ ìkẹwàá. Gbogbo ìwo àwọn ènìyàn búburú ni èmi yóò ké kúrò, ṣùgbọ́n ìwo àwọn olódodo ni èmi yóò gbé sókè. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Tímótì kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà sí ìkẹjọ. Tímótì kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà sí ìkẹjọ tí ó kà báyìí pé nítorí a fi mí rúbọ nísinsìnyí àti lọ mi sì súnmọ́ etílé, èmi sì ti ja ìjà rere, èmi sì ti parí eré ìje mi, èmi sì ti pa ìgbàgbọ́ mọ́ o. Láti ìsinsìnyí lọ a fi adé ògo lélẹ̀ fún mi tí Olúwa onídàájọ́ òdodo yóò fi fún mi ní ọjọ́ náà. Kì í sì ṣe kìkì èmi nìkan o, ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn tí ó ti fẹ́ ìfarahàn rẹ̀. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. A máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nípa àwọn àǹfààní gbígbé nínú ìwà mímọ́ lónìí. Bí a ṣe ń wo bí ìwà mímọ́ ṣe lè ràn ọ́ lọ́wọ́ láti mú àyànmọ́ rẹ ṣẹ. Kò sí ohunkóhun tó lè dè ọ́ lọ́nà láti má mú àyànmọ́ rẹ ṣẹ bí o bá gbé ìgbé ayé ìwà mímọ́. Jẹ́ kí a wo Jósẹ́fù gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ọlọ́run fi hàn fún Jósẹ́fù nínú ìwé Jẹ́nẹ́sísì orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkarùn-ún dé ìkẹwàá pé òun ní àyànmọ́ ńlá láti mú ṣẹ. Àwọn arákùnrin rẹ̀ lára rẹ̀ o, wọ́n tà á sóko ẹrú. Ó sì bá ara rẹ̀ nínú ilé ọkùnrin olówó kan tí à ń pè ní Pọ́tífárì, ẹni tí aya rẹ̀ fẹ́ bá sùn. Ṣùgbọ́n ó kọ̀ ọ́ nítorí kò fẹ́ ṣe ohunkóhun láti ṣẹ Ọlọ́run. Ìwé Jẹ́nẹ́sísì orí ìkọkàndínlógójì ẹsẹ̀ ìkarùn-ún. Ó jẹ́ mímọ́ síbẹ̀ ní ìgbẹ̀yìn bí àwọn ààlà rẹ̀ ṣe jọ pé kò ní lè ṣẹ tó, ó mú un ṣẹ o. Ohun ọ̀kan pàtàkì tí ó ti mú mi kí n jẹ́ mímọ́ ni pé mo mọ̀ dájú pé Ọlọ́run nìkan ló lè bá mi mú àwọn ààlà mi ṣẹ. Bí o bá fẹ́ mú àwọn ààlà rẹ ṣẹ lóòótọ́, a jẹ́ pé o gbọ́dọ̀ gbé ìgbé ayé ìwà mímọ́ o. Bí Ọlọ́run bá fún ọ ní àyànmọ́ láti lò, a jẹ́ pé o lè ní ìdánilójú pé o wà ní ìhà rẹ̀. Ó ṣetán láti ràn ọ́ lọ́wọ́ láti mú àwọn àyànmọ́ náà ṣẹ o. Ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Ó wí pé bí Olúwa bá wà fún wa, ta ni ó lè kọjú ìjà sí wa? Kódà èṣù kò lè kọjú ìjà sí wa, kò lè dánwò. Ẹni náà tí ó lè kọjú ìjà sí ọ náà ni ìwọ fúnra rẹ o. Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀, Ọlọ́run yóò yí padà kúrò lọ́dọ̀ rẹ. Nígbà náà ni èṣù yóò wọlé wá o láti rí i dájú pé o kò mú àwọn àyànmọ́ rẹ náà ṣẹ. Ọba Sọ́ọ̀lù ni a ti yàn láti jẹ ọba tó tóbi. Ọlọ́run sì wà ní ìhà rẹ̀ títí ó fi bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀. Ọlọ́run gba ẹ̀mí rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀ o. Ó sì rán ẹ̀mí tí yóò máa pọ́n ọ lójú dípò. Ní ìgbẹ̀yìn, ó kùnà nínú àyànmọ́ rẹ̀ o. Ǹjẹ́ o fẹ́ mú àyànmọ́ rẹ ṣẹ bí? Gbé ìgbé ayé ìwà mímọ́. Ìwé Hébérù orí ìkíní ẹsẹ̀ ìkẹsàn-án wípé ìwọ fẹ́ òdodo, ìwọ sì kórìíra ẹ̀ṣẹ̀. Nítorí náà ni Ọlọ́run rẹ ṣe fi àmì òróró yàn ọ́ ju àwọn ẹlẹgbẹ́ rẹ lọ. Bí o bá fẹ́ di ńlá, bí o bá mọ̀ pé o nílò ìfòróróyàn tí yóò gbé ọ sókè ju àwọn ẹgbẹ́ rẹ lọ. Bí o bá fẹ́ adé òdodo ní òpin eré ìje rẹ láyé yìí. Ìwé Tímótì kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹjọ. A jẹ́ pé o gbọ́dọ̀ fẹ́ràn òdodo kí o sì kórìíra ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀ ènìyàn wà tí mo ti bá pàdé pẹ̀lú àyànmọ́ ńláńlá. Wọ́n bẹ̀rẹ̀ dáradára o, ṣùgbọ́n níbì kan lójú ọ̀nà wọ́n bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀. Nítorí náà wọn kò lè mú èrèdí náà tí èyí tí Ọlọ́run ti fi fún wọn ṣẹ o.
Olùfẹ́, bí o bá fẹ́ràn ara rẹ rárá, ìwọ yóò dẹ́kun láti máa dẹ́ṣẹ̀ o. Ìwọ yóò sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ìwà mímọ́. Ìyẹn ni ọ̀nà kan ṣoṣo tí a lè fi mú ìpinnu Ọlọ́run ṣẹ fún ayé wa. Kókó ọ̀rọ̀: fẹ́ràn òdodo kí o sì kórìíra ẹ̀ṣẹ̀. Fẹ́ràn òdodo kí o sì kórìíra ẹ̀ṣẹ̀. Oore ọ̀fẹ́ láti fẹ́ràn òdodo kí a kórìíra ẹ̀ṣẹ̀ kí a sì máa gbé nínú ayé ìwà mímọ́. Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù. Mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀, ìpín ìpéjú ojú ni aláfilà. Ibi tí a fi àdàgbà ọ̀run ṣíṣí tí kété àṣìṣe eléyìí. Nígbà tí a máa pàdé ní ọ̀la, Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ìpàdé wa bí oyin yóò dàbọ̀.